akọjumọ mọ asiku bi ojo ojo ba se re ni gbogbo aye ti kaluku ba wa ati bi ti kaluku tin bo abi to tin gbọ mi adua mi laaro yin ni pe ani si so ti wa o si ni baje tori ka ye omo elomi ko le da okan ninu awon asewaju mi loju ona orin kiko won ni Olorun mama je n se so Olorun mama je n se wi Olorun mama je n soro so ni soju awon aju ni lo on post content sori social media le gbogbo ise po to o wa kin reviews o kin re comment lokun e wa dabi pa awon eyan ori e won ri e o ma de da nkan to nse duro so far to ba ti ni interest ninu e ma se ni so o wa ninu awon to won ri e wa ninu awon to won wu e to je pe ojo to ma se so ni won duro de ojo to ma sise o ni won duro de ojo to ba se mistake se nkankan wa wa ri pe gbogbo e to tin se bo latẹyin gbogbo e ni won ni lowo wa wa connect dot wa ma wa fayo bẹ́ẹ̀sì ni àwọn náà kọ́ bọ́lọ̀ ṣe dá wọn ni àwáyé má ṣe rere lorúkọ púpọ̀ nínú àwọn ẹlòmíì kò wú bẹ́ẹ̀ kódà wà nínú àwọn ọ̀rẹ́ tá ń bá rìn tá ń bá ṣe òǹgùn ò ní mọ̀ bóun ṣe héètì ẹ tó òdìjọ tó bá gbé nǹkan rẹ̀ ṣe bó bá ṣe dùn tó lòun náà ṣe máa wò kódà kò ní yí òun náà kàn máa rí pé inú kan ṣá ń bí òun nígbà yẹn ṣe ṣayé lóyún kí wá nìkan náà kí wá nìkan náà ó dẹ̀ wà nínú àwọn tí wọ́n ń ṣàdúrà fún un wípé kò rọ́nà lọ kó rí bá ti ṣe níjọ́ tó wá tún dìde tán kó wá náà tó tún máa gbógun tó tún máa wá ọ̀nà pé kó ṣubú lulẹ̀ kó ṣubú lulẹ̀ ni mo ṣe ń ṣe ládùúgbò aláàárọ̀ yìí ọlọ́run má jẹ́ ń ṣe sọ̀rọ̀ ọlọ́run má jẹ́ ń ṣe sọ̀rọ̀ ọlọ́run má jẹ́ ń ṣe sọ̀rọ̀ ọlọ́run má dẹ̀ jẹ́ kí tèmi ó bàjẹ́ káyé tẹnìkan ó lè dá ojúmọ́ tó mọ́ mi lónìí ojúmọ́ rẹ̀ ni.